lásìkò yìí onígà tí mo gà òṣèré fújì ti pọ̀ yẹlẹyẹlẹ ju ti ìgbà yẹn lọ. Ìgbà tẹ́yìn bẹ̀rẹ̀ òṣèré fújì ti pọ̀ yẹlẹyẹlẹ ń so onígà tí mo gà tó jẹ́ pé àwọn kan tó jẹ́ pé ògbólógbòó ní fújì gan wọ́n ti tẹríba. Ọgbọ́n wo lẹ́yìn dá sí torúkọ yín tún sì fi ń jáde. ṣẹ́sìmá ó dá kẹ́dà wà láyé ibi tá a bá lọ làwọ̀ a kì í wo ibi táyì ní nǹkan mu ẹ tó níbi tó lọ yàtọ̀ sẹ́yìn tí ò rí ibi kankan rẹ̀ èèyàn ò ní jẹ́ kó fi tiẹ̀ díyàn lọ́wọ́ fúnṣọ́ ẹ ló máa ta jù látìgbà tí mo ti bẹ̀rẹ̀ máa nígbàgbọ́ lórí ara mi àtọ́lọ́run pé máa kọ́ fújì máa mẹ́kẹ̀ẹ́sẹ̀ máa kọ́ fújì ẹ̀ máa mẹ́kẹ̀ẹ́ mi máa kọ́ fújì mo máa mẹ́kẹ̀ẹ́ ó dàbí ṣẹ́ni tẹ́lẹ̀ bá nǹkan tí èèyàn bá rò lọ́kàn tó dẹ̀ fi tọ́lọ́run ṣáájú ẹ̀ ní ó tó stage kan ọlọ́run fọwọ́n kálájí àdìsá aláṣẹ́lá eré kan pàápọ̀ ìjọ kan ní adékìtàn ni mo ṣe tí èèyàn bá ní máa kọrin níjọ yẹn àwọn tó ń gbọ́ yìí gbọ́ tí èèyàn bá ní máa kọrin níjọ yẹn máa nírọ́ wọ́n dúró tán báyìí náà lọ gbé gbogbo àwọn tó ń fi oògùn tó ń ṣe kíní kan bẹ̀rẹ̀ rárí làwọn àwọn olóògùn bẹ̀tà a máa ṣe mọ orúkọ yẹn kọ́kọ́ ń dẹ́rù bà wá ìṣèjókòó yìí kọ́kọ́ ń dẹ́rù bà mí tílẹ̀ bá ṣú tí bá gbéra ń ṣe pé mò ń lọ Scopido mò ń lọ ni o ìkọ̀kùn dá mi dúró mò ń lọ ogun kọ́ o bẹ́ẹ̀mi ṣe bọ́lọ̀ ṣe kọ́ tèmi nìyẹn tí bá gbéra ń ṣe pé mò ń lọ sí Maiduguri mò ń lọ kọ́kọ́ ní ṣe mi wà láìta láì súnmọ́ mi láì ọlọ́run máa fi ṣọ́ ìṣọ́ mi lọ ṣáà ni because má nígbàgbọ́ kan pé mi ò bá tèèyàn jẹ́ mi ń ṣe rí mi ì dẹ̀ ní ṣé tí bá fi wọlé pé ẹ lágbájá kan kọrin ẹ kí ló dé tó fi ó ní kóńkó jábìlì ó ní iṣẹ́ bá ṣe múṣẹ́ ló ṣe máa bá ẹ o bàbá ṣọ́ mi ni mò ń lé. Scopido tán pè tí wọ́n fi bú yín ni àbí ìbàlùkọ yẹn ti wáyé. ìpàkó nípàkọ́ làwọ̀ ẹni ẹlẹ́ni ló ń wú tẹ́ni o mi ìwà mọ́ ìbákan àbí kí n yí sí ẹ yìí sí wa káwọ. ọlọ́gọ́ Scopido ibi tí àwọn ọ̀rẹ́ mi náà máa fi ń bú mi ọgọ́ Scopido náà ó dà kí kúkú máa lo Scopido yẹn kí kúkú ya fílẹ̀ bẹ́ẹ̀ ìwà mọ̀ bóyá mo lọ́gọ̀ àbí mo lọ́gọ̀.